بسم الله قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. pẹ̀lú àṣẹ bàbá wa àgbàmẹ̀ martaba bàbá wa ọba mùsùlùmí tí bàbá wa máa dìbò ń bẹ́ ń kalẹ̀. Jazakallahu Rabbul arshi khairan. àṣẹ bàbá wa máa dìbò. Jazakallahu. àti ẹ̀rẹ́ ni tí ó sì ṣe wù. Rabbul arshi khairan amadibo anta fakharu salihina. Amadibo anta fakharu salihina. ajitọ̀ yìí wù. Ayakumullahu. ó tójọ́ mẹ́ta tí mi ò gbélé ta ti ṣe amadibo mo dẹ̀ tí mi sì madibo gangan. Amadibo yo anta. amadibo jẹ́ kí amadibo yẹn kó sáǹdì dáadáa torí wípé kíyàwó rẹ̀ ta fẹ́ ṣe ní December 2 kó lè máa 2. Amadibo anta fakharu salihina. Amadibo anta fakharu salihina. Jazakallahu Rabbul arshi khairan. Amadibo anta fakharul awwalina. Amadibo anta fakharul awwalina. Amadibo anta fakharus salihina. Amadibo anta fakharus salihina. Amadibo anta fakharu baba se baba Amadibo Sayuti wa mi fita le baroya. Amadibo anta fakharu salihina. pẹ̀lú àṣẹ wọn. Jazakallahu. àwọn náà ni olóríire. Jazakallahu. mo fi kí bàbá wa Alfulani. Rabbul arshi khairan. pẹ̀lú àṣẹ bàbá wa Mádìbò mo fi kí bàbá wa níbàdí orí. Rabbul arshi khairan. bàbá wa ya Latifu ya Latifu. Rabbul arshi khairan. pẹ̀lú àṣẹ wọn mo fi kí bàbá wa Sheikh Yasin. Rabbul arshi khairan. Alfa wa Yasin. Rabbul arshi khairan. Alfa wa ọmọlẹ́yìn. Rabbul arshi khairan. Afa wa yára. Rabbul arshi khairan. Afa wa olóyin. Rabbul arshi khairan. gbogbo àwọn bàbá fa wa balo ní Sàkámà. Amadibo yo anta. Afa wa ti Dìbòdò. Amadibo yo anta. bàbá wa Kéwúkówó. Amadibo nani Alfulani mo ti kí wọn. àwọn náà ni anta fakharu salihina. ọmọlẹ́kẹ́. Anta fakharu salihina. bàbá wa mínísítà. Anta fakharu salihina. Sayuti. Anta fakharu salihina. Alfa wa Lanamu. أنت فخر الصالحين
Alfa wa orini keu. Anta fakharu salihin. Moki Sheikh Abdul Ghaffari Al-Bayani. Jazakallahu. Alfa wa habibun la yuqasu bi. Habibun. Al-Bayani moki. Jazaya. Maulana Sheikh Nasir Ajowani. Jazakallahu. Alfa wa bayahu. Rabbul arshi khairan. Aji wa murtada aji kobi. Rabbul arshi khairan. Amadibo. Bolanta. Amadibo. Bolanta. Amadibo. Alhaji wa Zakaria. Amadibo. Baba wa Olaya. Anta fakharu salihina. Baba wa Sheikh Solihu Adamgba. Gbogbo ẹni ó bá ṣe kàtàkàtà wọ́n gbádànù gbàkúgbà. Anta fakharu salihin. Sheikh Solihu Adam. Anta fakharu salihina. Baba Madibo ṣẹ́rí Sheikh Solihu yìí fẹ́ràn Mọ̀lánà Aminu Jésù púpọ̀. Jazakallahu. Lọ́dún bíi ọdún mẹ́wàá sẹ́yìn Sheikh Solihu Baba wa Aládàmgbà wọ́n wá pè Mọ̀lánà Aminu Jésù ní wáàsí. Jazakallahu. Bàbá ò lè lọ èmi ni mo lọ lọ́dún náà ó ti ju ọdún mẹ́wàá gan lọ. Jazakallahu. Níbi ìfẹ́ tí Sheikh Solihu tí wọ́n ní síkàwù mi wọ́n bínú jọ̀nà. Jazakallahu. Mo ní mo gbádùn bínú náà èmi náà fẹ́ lo ti tápà ńjọ́ yẹn. Rabbul arshi khairan. Àtàdáńgbà ti tápà gbogbo ẹ̀ wá fẹ́ dáńgbà tápà. Rabbul arshi khairan. Bàbá Abadibo bàbá yìí olóríire ni wọ́n dá. Rabbul arshi Wọ́n bínú tányányányányányá kò sí ní tó jẹ́ wọ́n bínú ńjọ́ yẹn ìfẹ́ náà. Rabbul arshi Dọ́kítà oníṣe. khairan. Ẹ wo bẹ́ẹ̀ tí ń kéré sí. Rabbul arshi khairan. Àníyàn rẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀ gbogbo ẹ̀ wá ń ṣe mọ̀dúnmọ̀dún. Rabbul arshi khairan. Ẹni kanjú kú. Amadibo. Bọ́láńtà. Mo kí bàbá wa orí ní kéwú. Amadibo. Nínú àwọn maka tí mo ní lọ́dún yìí orí ní kéwú. Amadibo. Bàbá Amadibo bàbá orí ní kéwú lójókòó. Fakharu salihina. Maka tó yanjú ni mo gbà lọ́wọ́ orí ní kéwú. Ǹjẹ́ ẹ gbà wọ́n bùn mí ni? Anta fakharu salihina. Gbogbo ń ti ń jẹ́ran wàhálà àti ìbànújẹ́ kò ní kan orí ní kéwú. Anta fakharu Ẹni ọba sàmí yóò rí bẹ́ẹ̀ fóun náà. Anta fakharu salihina. Bàbá wa Madibo náà ni ọmọ àbá ń fi kí orí ní kéwú. Bẹ́yàn bá dé ààfin oní orí ní kéwú yóò mọ̀ pé kéwú gan lórí gbogbo nǹkan. Amadibo. Bẹ́yàn bá fẹ́ mu àwọn omi tó da tí ò ní máa kó àrùn báyẹn ọba dọ́dọ̀ orí ní kéwú amúmi gidi níjẹ̀bùkẹ́. Anta fakharu salihina. Ẹ̀kọ́ máa ń lẹ̀ tẹ́ni àfẹni tí ọba tẹ́ gbèsè. Anta fakharu Dọ́kítà oníṣe. salihina. Mo kí bàbá wa Jazakallahu. Akíngbàsà. Jazakallahu. Bẹ́yàn bá rí Akíngbàsà yóò máa pa Akíngbàsà ni. Jazakallahu. Wọ́n wá èèyàn wá ń jẹ́ Akíngbàsà yín wá ń bọ̀ bíi pépà. Ẹ̀sà Akíngbàsà o. Jazakallahu. Adémákà gan Akíngbàsà tún gbà ó tún gba gbogbo mọ̀ ìnáwó ẹ̀. Jazakallahu. Akíngbàsà Ngbàsà Jazakallahu. gbàsà. Jazakallahu. Ìkómọ là ń ṣe máa dunnú bí ìkómọ wọ́n fi báwa náà kómọ tó yanjú. Rabbul arshi Akíngbàsà. khairan. Kò ní kánjú kú láéláé. Jazakallahu. Ẹ̀mí yín ò ní kúrú. Jazakallahu. Àtẹ̀yìn àti òsì òyẹmí. Jazakallahu. Òsì òyẹmí wọn náà wí bẹ́ẹ̀ bó sí òyẹ
Jazakallah. ọlọ́mọ fòsì kan wá ájì wa ahmadu amúnigun Jazakallah. ọmọ bàbá mi lámúnigun bẹ́ẹ̀ òsì oyèmí àti akíngbẹ̀sà Jazakallah. péyàn bá fẹ́ràn yín dáadáa kò lè rí àwọn ọkọ̀ yẹn pè akíngbẹ̀sà àwọn tí ó fẹ́ràn yín ò lè rí pé akínpapà ní òwì. Rabbul arshi khairan. mo kì í yín púpọ̀. Rabbul arshi khairan. mo kí kọ̀mọ́ndà kọ̀mọ́ndò kọ̀mọ́ndúdú kọ̀mọ́ndúdú. Rabbul arshi khairan. common success kọ́mọ onímọ́tò funfun pè. Rabbul arshi khairan. kọ̀mọ́ndà kọ̀mọ́ndò. Rabbul arshi khairan. bàbá madibo ní yọmọ dá sí ni. Rabbul arshi khairan. Madibo. alájí wa ìmẹ́sítà mo kì í yín púpọ̀. ìmẹ́sítà àwọn ọkọ̀ gidi ń bẹ ní ìjókòó yìí lónìí. ají wa Adam Anta fakharu salihina. mo kì í yín púpọ̀. Anta fakharu salihina. ẹrù lágàkà ọmọ kan bíi 1 billion owó máa hún ẹrù láǹtì ẹ̀. Anta. bàbá madibo gan-an bàbá lọ́bì kan báyìí ẹrù ó gbé owó sọ́tún báyìí yóò gbé owó sósì báyìí. Anta fakharu salihina. ọlọ́run ló mọ iye mọ́tò tó ti kágò kalẹ̀ tí wọ́n fẹ́ há báyìí. Anta fakharu salihina. àfáwà mọ́dẹ Anta. ẹni ó bá yòbó ànábì ní sí òní sàgbákò. Anta ẹ yòbó ànábì dáadáa. fakharu salihina. mo fi àwọn ìyàwó Sheikh Qasim ìyàwó àgbà Anta fakharu salihina. ìyàwó àgbà pátápátá wọ́n ń bẹ nínú ilé. ọmọ bàbá wa Lágòdì Ajísọpẹ́ gbogbo ẹ̀ náà dẹ́ndọ́pẹ́ gbogbo ẹ̀ náà tó wá ń pẹ́pẹ́pẹ́pẹ́. ìyá olóríire tí wọ́n bí àlùfáà wa ìjọba Al-Qasimi ọlọ́run jẹ́ kí ìyá náà fojú rí dùnú pẹ́. ìyá náà mo fi kí gbogbo àwọn ìyá tí wọ́n ń bẹ níkàlẹ̀ lónìí. ó fi dé rí àwọn àrò mẹ́ta tí wọ́n ò dọ́bẹ̀ nù. bàbá wa Al-Ishara àwọn àrò mẹ́ta tí wọ́n ò dọ́bẹ̀ nù. ṣé wọ́n Habibu gbogbo ọkùnrin tó bá halẹ̀ níta tí ò rí lẹ̀ ha nínú ilé kéèpé lọ́kùnrin. Jazakallahu. àwọn ìyá wa mẹ́tẹ̀ẹ̀ta ẹ fi ọ̀rẹ́ mi lọ́kàn balẹ̀. Jazakallahu. àtìyá àkọ́kọ́ àtìyá kejì àtìyá kẹta pẹ̀lú ahọ́n bàbá wa afáàlímì wọn láwọn ọmọ yẹn la alubarika. Jazakallahu. ẹ bá ń sàmì fún wọn. wọn láwọn ọmọ yẹn ṣoríire. gbogbo obìnrin tó bá gbà tán ṣé sọlẹ̀ tó bá gbà tán fọ́kọ yanyan gbogbo lẹ́tà tó kọ fọ́lọ́hún tó kọ sọ́lọ́hún látara ọkọ ọlọ́hún ó yọ èsì rẹ̀ jáde látara ọmọ. Jazakallahu. gbogbo ẹkún tànà tìyá wa tó bí Ají Al-Qasimi òun náà ló dẹ̀rí fún ìyá náà tí ìyá náà nájà náà lọ yìí. Aqasimuna lijallabi. Fakharu biladina. Ají wa Al-Qasimi. Aqasimuna lijallabi. mo fọlọ́hún sọ. Fakharu biladina. ìyàndá. Aqasimuna lijallabi. olóríire channel of success. Aqasimuna lijallabi. Ajitọ yìí mo máa sọ pé Aqasimu. akéwú báwọn. akéwú báwọn. Ayakumullahu. Aqasimunal jalla wọ́n ti winu. Aqasimunal jallabi. Fakharu biladina. kìí sọ owó nìkan ni bàbá Madibo ni a máa kà á ka kéwú náà. Adamallahu dawlatakum ìjọba. Adamallahu. Alhaji wa Ọláìyá. Dawlatakum ìjọba. aṣáájú dáadáa tó gbà fún sí ọmọlẹ́yìn.
lẹ́yìn. Aqasimuna ẹrù al-jallabi. gbogbo aṣáájú tí o bá ti gbà fún sí ọmọ lẹ́yìn wàhálà ni ó pa kú. Fakharu biladina. ó pèsè wo ní í ṣe. Aqasimuna al-jallabi. ọmọ ìyá rẹ̀ ń kọ́lé ìwọ ń jí èso. Aqasimuna al-jallabi. Aqasimuna al-jallabi. Aqasimuna al-jallabi. Fakharu biladina. ẹ wo wáàsí náà ni. Aqasimuna al-jallabi. ara wa náà láti máa rí wáàsí. Aqasimuna al-jallabi. bàbá wa Fúlàní wáàsí kan ju èyí gangan lọ. Aqasimuna al-jallabi. anabi wa Muhammadu. Fakharu anabi ní mayeti ba aza saadi saadi. ẹni ọba ti tẹ̀ lólórí ire òun náà sórí ire ni. Akhalisili dinillahi. ọ̀rẹ́ mi ó ti tó báwọn náà. Sodira olórí wa niyata. ẹni tí wọ́n pa tí ó kú. Akhlisili dinillahi. ẹ dákun bàbá wa Mádìbò ibi tí wáàsí mi ti fẹ́ jáde náà nìyẹn kódà kò ní jù ìṣẹ́jú mẹ́ta lọ. Akhlisili dinillahi. gbogbo aṣáájú ẹ dákun ẹ já bẹ̀rù Ọlọ́run. Akhlisili dinillahi. gbogbo aṣáájú alájà wa àwòsí fìlà. Akhlisili dinillahi. ajísọ́lẹ̀ Sodira wa ni. Ṣéwù Yásìn gbogbo aṣáájú tí ò bá níbẹ̀rù Ọlọ́run látara àwọn ọmọ lẹ́yìn rẹ̀ tí ń kó àkójọ fọ́mọ tiẹ̀ àwọn ọmọ tiẹ̀ náà padà ṣẹrú lọ́la ni o. Akhlisili dinillahi. Sodira wa niyata. alọ́lọ́lọ́run bò kó wa kò bò wá lábọ̀. Akhlisili dinillahi. ká pé ìkómọ ọmọ abẹ́ ọmọ tí ń tẹ̀lé èèyàn lórí báyìí. Akhlisili dinillahi. ìkómọ ọmọ tí ń tẹ̀lé èèyàn Akhlis lórí bó ti rí. lidin. làfáwọn àlùkọ́sì mi ṣe kọ́mọ bíi pé àwọn gangan ni wọ́n ń kọ́mọ. Lidinillahi. Sodira wa niyata. ẹ gbọ́ ọ̀sẹ̀wọ̀n. Sodira wa niyata. àfáwọn Habibu àti àfáwọn Yásìn wọ́n ní kódà ìkọ́mọ tálùkọ́sì mi gan kó kò tó báyìí. Sodira wàláhì wáàsí ni o. Sodira kèsè pé kákan wà ń bí lásán kákan wà jẹun ká dẹ̀ lọ. wa niyata. ṣe bá ṣáájú kan ló ṣe léyìí. Wa niyata. bó làwọn ọmọlẹ́yìn rẹ̀ ti rí. Sodira bó làwọn ọmọlẹ́yìn rẹ̀ ti ń ṣe. Akhlisili dinillahi. tó o bá ṣèṣekúṣe lórí ọmọ ọlọ́mọ ọba tó ní ìdájọ́ yóò ṣe tó ju ìtúwọ̀ ṣe fọmọ ọlọ́mọ yóò ṣe fọmọ tiẹ̀ náà. Wa ma infaza. ẹ ṣeun àwa. Akisaruna uluma walakin faza. aláwòde wọ ọ̀gá kan táwọn ọmọ rẹ̀ ń rún palẹ́yìn rẹ̀. Ma infaza. ó ń fi oríire àwọn ọmọ ọlọ́mọ ó ń foríire wọn ó fi ń ta kátì ntọ́lọ́ wọn fi oríire táwọn ọmọ tiẹ̀ ṣe yóò ju kátì lọ. Ma infaza. Akisaruna uluma. bàbá Mádìbò bàbá wa Mádìbò wàláhì àríkọ́sẹ̀rẹ̀ gidi sámúlẹ̀ yìí. Ma infaza. bí wọn ọ̀gá bá ti ń be happy jáwọn tí ń bẹ lẹ́yìn rẹ̀ náà máa be happy. Ma infaza. torí pé ẹnìkan ò mọ̀gbà tí ó lọ rere tó bá ṣe fọmọ ọlọ́mọ bóyá àwọn ọmọ ọlọ́mọ tó ṣeré fún un náà ni ó ṣeré fáwọn ọmọ tiẹ̀ náà. Ma infaza. ẹ wà pèjúwe bàbá wa Amirul Jaysh. Akisaruna. kíkéwulẹ̀ náà tọ̀ yìí wò. Ayakumullahu. ẹ wo bàbá Amirul Jaysh. tòun ti bí mo ti jẹ́ wọn tó tí wọ́n jọ bí wa pọ̀
tó jẹ́ pé ṣòkòtò kan náà gbogbo ẹ̀yìn kan náà ni tí bàbá mi rí jésì wá ti rí kádàrá tèmi bí ó ti rí tọ́lọ̀ sì fún wọn ní kúwà bẹ́ẹ̀ kán wá ṣe jàǹbá fún mi tí bàbá ò sì mọ̀ pé kó tètè yá wọn láti lọ kí bàbá wa lọ bí wọ́n ti lọ yẹn ẹ dákun sẹ́mi náà ṣe jàǹbá fún ni àbára wọn náà ṣe jàǹbá fún. ìfàzà. ó dà pé àwọn èèyàn ò gbọ́n tí mi wí. ìfàzà. Allahu akbar. akisaruna olu. njọ́ tí bàbá ń bẹ láyé bàbá má dìbò tí n bá fẹ́ travel tí mo fẹ́ lọ ìlú òyìnbó láwọn ọdún tó dènà sẹ́yìn mo ti ń fò tipẹ́ bí ẹyẹ. akisaruna olu ma. dante o mo ti ń fò tipẹ́tipẹ́ ní ayé bàbá mi Amirul Kulli tí n bá wá fẹ́ travel bàbá má dìbò n bá sọ fún bàbá agra wọn kó ńlá mo fẹ́ sáré lọ sí South Africa ni àwọn ni bàbá máa lọ sáà ti fọ́ ọmọ tó yànnà sí fún mi sáà ti bá wọ́n ọmọ kan tí ó yànnà sí fún mi mo mọ̀ pé bá lọ oríire ló kó wálé wá bá mi. ìfàzà. ẹ wà níyàn. ìfàzà. wọn ò pa mí lọ́pọ̀lọpọ̀ wọn ò bà tèmi jẹ́ tí ń jásí pé tó bá bà tèmi jẹ́ ńjọ́ náà tara wọn ni wọ́n bàjẹ́ gbogbo aṣáájú tó bá ti lánìyàn tó da gbogbo aburú tó ṣe fọ́mọ ọlọ́mọ bá lọ àbọ̀ ó bọ̀. lakin faza. alikọ́sì mi ẹ wo ń tẹ́ ṣe lónìí ẹ wo àwọn ńláńlá tẹ kó jọ ẹ wo àwọn jankan àwọn tí yìí pàdé tí yìí tètè pàdé ẹ wá pè ẹ pé lérí ara yìí lakin faza. ẹ wá pè lórí ọmọ tí ń bẹ lábẹ́ yín eléyìí jẹ́ ìwúrí púpọ̀ ẹ má jẹ́ a máa ṣe wáàsí ẹnu kó máa dò lásán ká má máa ṣe ìwà rẹ̀ ká má máa lo wáàsí tá a bá ń ṣe ká sì má jẹ́ kí ìfẹ́ fọ́ wa lójú gbogbo ń tẹ́lẹ̀ bá ṣe ìtàn ni ó dì gbogbo ìtàn tó bá wù ẹ́ máa kọ́ bọ́ọ̀lù ọlọ́run ó ti sànú àfáà yìí lọ́la nísìn tí ó gbàgbé ọmọ àlìkọ́sì. lakin faza. àfọmọ́bú tó bá yẹ lérí ibú láyé torí ọ̀gá lè dáńgbà mí kọ́mọ tún yẹ olórí ibú. asilamuna domiron. èyí tí mo fẹ́ sọ fún ọ ṣé ó jẹ́ wá sí ṣé wọn náà rí i pé ipá rẹ̀ ọ̀ká kó pe àwọn tán wà ń kalẹ̀. akali esile di. ipá rẹ̀ tiẹ̀ ká gbogbo èèyàn ṣé ipá rẹ̀ ká má dìbò. sọdira wà níyàtà. sọ wá ká èmi ọmọ má dìbò gan. sọdira wà níyàtà. nígbà tó ti bímọ ni ọ̀rẹ́ mi ti sọ fún mi. sọdira wà níyàtà. àwa amúdé ti ń yẹ amúdé ti ń yẹ fún ìlera yìí ìjọba yìí. sọdira. ọ̀rẹ́ dáadáa ó sì tún gbà ó ní ó dáa fún mi lọ́jọ́ tó bàrà yìí. èmi mo mú ni. wọ́n níyàtà. ṣé wọ́n gbà fún èèyàn tiẹ̀ bẹ́ẹ̀. wọ́n níyàtà. èmi mo mú ọlọ́run ló mú òní èmi mo mú. sọdira wà níyàtà. torí ń tọ́lọ̀ ń bá mú ní ó ṣe lára ọmọ ànábì ádámà tí ó fi ṣe é sí. sọdira. wá tún múra dáadáa àwọn ọmọ kéwú márùn kan bẹ lọ́dọ̀ àfa ńláńlá kan kí gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wa lẹ́yìn kẹ́yìn náà máa gbọ́ torí pé ọmọ kéwú mi ló jẹun ọmọ nínú oyún. sọdira wà níyàtà. àwọn ọmọ kéwú yìí wọ́n bẹ lọ́dọ̀ àfa wọn láì mọ iye ọdún èyí tí ń ṣe rere èyí tí ń ṣàbùrú. kúlù lẹ́dí. ànànà ó wá di ọdún tá a fa fẹ́ kó láyé àwọn ọmọ kéwù yóò sì mọ̀ pé a fa fẹ́ kó láyé. kúlù lẹ́dí. ṣé wọ́n yà sí àfáwa ní iṣẹ́ tí mo fẹ́ bẹ̀ yín lónìí mo fẹ́ kẹ́ ẹ lọ ẹgbà tíra yìí ẹ lọ hàn ní hàn tún fún mi. kúlù lẹ́dí. mo sì fẹ́ kẹ́ ẹ hàn pé ẹni ọba hàn pé nínú yín ayé rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní pé. tukufi yìí. ẹni tí ọba hàn pé nínú yín mo fà á ní òkun fà á lọ́lọ́ lọ́wọ́. ẹ dákun ṣerú gbólóhùn yẹn kan ò tó ba ọmọ kéwú lẹ́rù. sọyá ẹ̀sìn àrùn yẹn. àwọn àgbè fún wọn.
Kullu ladhi. wọ́n hàn fúnjọ́ mẹ́wàá àṣejọ́ mẹ́wàá tí wọ́n hàn dì àṣejọ́ tá a fọ́ kó láyé nù. Kullu ladhi. ẹ dákun ẹ pariwo Allah. Tukufihi. gbogbo aburú tó o bá ń ṣe njọ́ tó o bá ń ṣe ní ọmọ dùn mọ́ ẹ dọ́tà sírí aburú tó o bá ń ṣe ọba hàn sáyé ipá rẹ ò ní ká mọ́ ẹgbẹ̀rún Kùránì ò ní ràn o. Kullu ladhi. wọ́n wá gbé ọ̀ǹtú wá àfáàní kí wọ́n lọ fọ́ Tukufihi. ọ̀ kálukú fọ́ ọ̀ǹtú rẹ̀ wọ́n gbé wá síwájú àfá gba àwọn gbé déwájú àfáàní sẹ́yìn ti hàn tán wọ́n làwọn ti hàn tán. Tukufihi yawma. àfáàní bẹ́ẹ̀ ti hàn tán yẹn ẹ̀ lálùbáríkà. Yawman sayazi. wọ́n ṣe àmì àwọn márààrún ṣe àmì àfáàní gbàtẹ́ wá ṣe àmì tán lónìí àwọn ọmọdé dé àsìkò tí ó jẹ o àmọ́ ń jọ bí páwọn fàyè ilẹ̀ lónìí. Kullu ladhi. ṣé wàá rí ń tẹ́ hàn yín ẹ ti fọwọ́ ara yín ṣera yín lónìí. Tukufihi. ẹ̀yin náà ní kẹ́ ẹ gbé kẹ́ ẹ mú. Yawman sayazi. ọba yìí pé gbogbo yín lẹ hàn pé bẹ́ẹ̀ ẹ̀yin náà ní kẹ́ ẹ mú. tọ́ba yìí pé gbogbo yín lẹ hàn pé bẹ́ẹ̀ bí mo ti rí yìí tí gbogbo ayé ń fa àlùbáríkà mi tọrọ yìí bí mo ti rí yìí ọ bọ̀ sára ń tọ̀. Kullu ladhi. ìṣẹ̀nàmbá ìwà náà wù náà kàn ntọ́ bá ṣe lọ́ọ́ bá ìwà tó bá wù lọ́ọ́ kàn. àfọwọ́ àwọn márùn-ún àwọn mẹ́rin nínú wọn bá bú ẹkún Kullu ladhi. wọ́n bú ẹkún wọ́n sunkún wọ́n yíra mọ́lẹ̀ àwọn ṣòfò àwọn ṣàgbákò. àfáàní kí ló dé tẹ́ ń sunkún tó tó báyìí àwọn làwọn ti fọwọ́ ara wọn ṣera wọn. ọyọ kan nínú wọn nú ilé karùn-ún òun dúró pẹ̀lú confidence asóhun lẹ́mí rẹ̀ ń bẹ lára àfa tipẹ́tipẹ́. òun ló hàn pé wọ́n ti hàn pé tán ọba gbé ọ̀tún náà ló dààmú wọ́n ti mú tán ní ìmọ̀lẹ̀ ọlọ́run sẹ́sì lójúlẹ̀ kan náà. Tadinu tudan. àwọn mẹ́rẹ̀ẹ̀rin yòókù bá ṣòfò wọ́n ṣòfò yányán wọ́n ṣòfò àlùbáríkà lára fáwọn. ẹ dákun torí Ọlọ́run kì í ṣàfàní kan àtọ̀gá tó wà lábẹ́ wà lóyà wà họ́mbù sí ọ̀gá rẹ̀ sáfà rẹ̀ bọ́lọ̀ ti sáfà yẹn yóò padà bọ́ sí ọlá tó o bá ti finú kan kankan tẹ̀lé ẹlòmíràn ní ma ṣe bí àmírù jésì mo ní ìmọ̀gbà tí ìmọ̀ sí bẹ́ẹ̀ tàjálì yẹn ti bọ́ sí àtọ̀sí pé wọ́n jọ bí wá papọ̀ gbogbo ìgbà ni mo dẹ̀ máa ń rí wọn láwọn àyè tó dáa jù yányán ètí máa ń rí wọn wọ́n á sì máa sọ fún mi pé bẹ́ẹ̀ yẹn bá kọlù ọ bí tí máa sọ láyé náà ni àní bẹ́ẹ̀ yẹn bá kọlù ọ yóò bọ́ sáré kíámà èmi máa fi ń wẹ lómi tó bá ń sọ kolokolokolokolokolo o kàn lè má tètè bọ́ sáré kíámà tínú kòtò ni àmọ́ àti máa róúnjẹ rẹ jẹ́ ó kàn máa pẹ́ ni ó dọ̀wọ́ rẹ ṣé wọ́n lè rí i pé eléyìí ntọ́lọ́ ṣe fún ọ lónìí alibarika ọ̀la xidima àti gbàfà tó gbàfà àfà rẹ ni wàá tún múra sí dáadáa jù báyìí lọ ó rí i pé yóò tún dáa jù báyìí lọ wasalaamu aleykum wa rahmatulah.